A kú weekend o. Èèyàn wa. A gba atẹ́gùn níta ni o. And as usual, àwọn nǹkan méjì. Nǹkan méjì tá gbé dání náà ni pé ká sọ pé good morning. Tàbá dẹ̀ tí ń sọ pé good morning bẹ́ẹ̀ yẹn. Ká máa béèrè question all the time. Ká máa ní good morning fẹ́yìn tẹ́ wọlé. Mr. Láìtàn Ọlátáyọ̀, I say good morning to you, sir. Mo kí gbogbo ọmọ Yorùbá, the indigenous people. Nigeria na messed up country. Ẹ káàárọ̀, ṣé láfíà? Mr. Ọrẹ́olúwa Jacob, good morning, sir. Ṣé láfíà lẹ́wà o? Báwo lọ́dọ̀ yín lọ́hùn? Mr. Kẹ́hìndé Awórìndé, ẹ káàárọ̀ daddy. Happy weekend. Mo kí Àmì Adédìran Kafilat Ìyábọ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí mọ́mí ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣé láfíà lẹ́wà mà? A máa ṣe ń kíra wa pé happy new year. Ṣèbéèdè ní 6 àbí January. Aṣèwánu new year náà ni. Mo kí àwa Stella Ṣódẹ́yìndé káàárọ̀, bàbá mi Olúfọlábí ṣeun. Ẹ̀yin tá bá kí kẹ́ káàárọ̀ yín náà kí wa padà. Ẹ mọ̀ pé ọmọ Yorùbá máa ń fi kíkí a máa fi ń kíra wa ni. Bàbá wa Akínlóyè Sàláwò, mo kí yín. Àwọn oníṣẹ́ méjì, mo ní wọ́n á gba atẹ́gùn níta ni. Ó tutù díẹ̀ tó ń jẹ́ ká fresh nìyẹn. Ìtọ́ fi ń pè ní London nìyẹn, London ìlú ọba. London la wà, I feel alright. Mr. Carl, good morning. But then try láti set gbogbo àwọn phones yìí ká má lọ jábọ̀. Mr. Kennedy, good morning. How are you, everybody? How is everybody this morning? How you all doing? I say good morning and welcome once again. Let's talk about Nigeria. The Nigeria of yesterday is different from the Nigeria of today. It's a very beautiful morning from London. London ìlú ọba, London láwa, I feel all right. London sọ pé good morning for Africa. Africa gbọ́dọ̀ bọ́nú oko ẹrú. Mr. Olúwatósìn, good morning. Africa is the best place, but unfortunately, what it destroyed. Africa, the best continent. But unfortunately, wajako shishe, and everybody now is looking for a way out. Mr. Kennedy, Eko Meme, good morning. Jeremiah Aki Okumoki, good morning. Mr. Oluwatosin, good morning. And Tabasokwe, good morning. You know, Kiwa Pada. Tabakuwa life, Niriwa. So life today ya to see recording. You know, Kiwa Pada. Kiwa Tabatin Kinyi. London is cold. Africa is the best continent. Wake up. Time to collapse the zoo. I gotta collapse the zoo so that we can bring more better animals. The current animals in the zoo, they are the politicians and your presidents. And it is time that we let it go. What do you think? Good morning, Mr. Jeremiah. Happy New Year to you. My family are doing very well. We are all just waking up. It's a bit cold, so I might not stay too long outside. And I don't have my tea here. Mr. Okwe Edward, good morning. Mr. Michael Pottsell, good morning. How are you, sir? If you're new to the platform, it's called the Koikimedia, the self-determination media. The media that talks about nothing more than Yoruba nation and the right of the Yoruba people. Let me tell you, start.
As you're joining the program, we welcome you and I say good morning once again. Africa is the best continent, much, much better than Europe. The Europeans have decided to fool us that Europe is the best. We own the democracy, we own the people, but unfortunately, it doesn't seem to be working as we want. So what do? We need to do what we need to do and wake up the minds and the spirit of Africans. Whether you are in Kenya, wherever you are, Africa must be free from the bondage and the shackle that we find ourselves. I say good morning once again and welcome to our live transmission. As soon as they join the broadcast, help me call somebody, say make they can't listen again. Maybe we can learn one or two things before, and then that way we can appreciate Africa much better than Europe. Baba mi Kendi Salami, but then pin ya wa shin sun now. E ma rántí pa se sun láàárọ̀ yìí ni. I've not had enough sleep. I just slept this morning. So, and that's why sometimes I have to switch off the phone. If I don't do, people will keep calling and calling. And when people call, they disturb the sleep, which is exactly what happened again. Because but what can we do? Link yẹn ti jáde, tí link yẹn bá ti jáde, my tí mi ṣe send us a minute. So tí link yẹn bá ti jáde, my send us. I won't be able to know. So I can connect you pẹ̀lú wọn. I can connect you with you can buy no la. So it's not my sector. But the link about Jadi, definitely there will be Q&A inside the inside the event. Which at least I leave you with the question about it. So that was to generate a Zoom link here, I put it out so everybody know. All right, the more life me say anyway, so I saw it later again. All right, Bonnie. All right, later bye. Like we always say, Africa has what it takes, but unfortunately, we've lost plot. Good morning, Mr. Sulaiman Abdul Rashid. Whether we all want to run away from Africa, it will not make Africa a great place. But the only way Africa can be great is for us to collapse the zoo called Nigeria. Nigeria is the zoo that is holding Africa backwards. The West decided to bring in different borders, and we were told lies. They created false borders, and today so many of us are struggling because that is what they want. We have everything, but your politicians are the puppets working on behalf of the West. So they kept everybody in bondage. But those in bondage, each time we tell them that they are in bondage, they're telling us that they are not in bondage. So this time around now, if you think that you are not in bondage, you are all in bondage, including those of us outside. So I just came to take fresh air. This is what keeps us going, fresh air. And that way we can at least, it's very cold, extremely cold. Sometimes people say, I want to come inside that cold. Until you arrive here, you go not say no be the cold waiting for Port Harcourt. Mukia Mary Jane Walker, good morning. Mr. Babatunde Tinubu. This your name na big name. I'm sure I say you be Tinubu family. The Jagaban of Africa. It's still very quiet. It's holiday period in London or England. I'm based in England. 3 different countries represent United Kingdom. A very small island, less than 60 million, but yet 3 countries is generated from it. We have the Scotland that have their own parliament.
We have the Wales, also have their own parliament. And we have England, where everything is controlled from. But unfortunately, Nigeria wants us to keep a 200 million people and then operate from Abuja, from FCT. How do you think Bola Tinubu will know what is happening in your village? Inneka Aburo Famarade. Good morning. Many of you think that holding on to Nigeria will give us a better life. I pity you now. Continue to live in denial. By the time you get the message, you realize that, wow, so these guys have been speaking the truth. It's just that we didn't trust them. We didn't believe them. You're waiting for your religious centers to tell you that we need to collapse the zoo called Nigeria. Nnamdi Kanu must be free. Mokiyawa Iyola Adedonye, good morning. Says good morning, Koikimedia and Yoruba Nation, no going back. Mark Steven, good morning to you. Babawa Kendi Salamini, one language, one people. Omo Yoruba niwa. Why do I speak English? It's because it's also a mode of communication. We are Yoruba first before Africa. It was the Berlin Conference that told us that there's somewhere called Benin Republic and Togo. But during that era, all we can say and confirm is that there was nothing of such. It's all the lies that were created by the European countries. They cooked and forced every narrative of Africa. They changed our language, changed our culture, even told us that our culture is not worth celebrating. Many people are shy to call themselves Babalawo. Imagine that. But they're happy and excited to say, I am Omo Jesu, I am Muhammad. But what was our forefathers celebrating before the colonization or the colonized, during the whatever they call it. Whatever you want to call it, you call it. I don't care. Yesterday we were reviewing certain things. I only slept this morning. Thank you so much to many of you that continue to support and follow the platform back to back. If you're not getting my notification, you might as well just go back and add the notification bell, because we have been shadow banned, and that literally means that you will hardly see some of my broadcasts. But notwithstanding, I'm gonna have to go and get my military jacket. I'm feeling a little bit cold, even though I've got this on, but the weather is cold and I need to put something on that will cover my ears. My name is still OLAYOMI KOIKI, the Yoruba Nation campaigner, the self-determination campaigner. We are not a threat to the federal government of Nigeria. All we are saying, Mr. Shakur, good morning to you, and also, yes, good morning. Yoruba Nation must come from this contraction called Nigeria. Daniel Oyede, good morning. Shout out to many of you that have joined the broadcast. Have you shared it? Have you invited somebody else? Have you liked the video? Why not do that? It's for the benefit of those that are probably not aware that we are live. Mr. Oluwagbenga Adedeji, Mofi Tawoto, Mofi Ki. Shout out to Professor Adebanja Akitoye. Shout out to Dr. Chief Sondego. Hey, Yami Dukwe Agwola. Thank you so much for your love and also your prayer and the financial support on the GoFundMe. So far, we've raised less than 500 pounds. We've not even raised 400. I know it's January. Many of you have bills to pay. But remember that you need a media that can continue to enlighten and bring out reasons why we need to collapse Nigeria. Nigeria was created by the British government in 1914. What was Nigeria before then? It was called the Yoruba Empire, the Oyo Empire, the Yoruba Kingdom. They did the same thing with the India. Today, the India are free people. Shout out to my beautiful mother. Shout out to my family. If you're expecting Nigeria to transform and change overnight, you will wait till thy kingdom come. You might probably die before then as well. Nigeria is one of the most shittest old country, and we will collapse it whether you like it or not. It's going to be by fire, by force. We will educate, we will bring the conscious mind of the reason why Nigeria needs to dissolve. Many Christians continue to be killed even though the American government refused to blacklist Nigeria. So there must be something in it for the American government. Why is America not interested
to blacklist Nigeria. We are Yoruba before Nigeria. We are Yoruba before called Africa. But today, many of you are shy. As we continue to say it again and again, the only last option is not about any more election. Election is a fraud. Election is something to divert your mind from the reality. Your politicians knows this. They are aware of it. They know that the only way out is for us to allow every indigenous people to go their separate ways. But your politicians don't want that. Mukibabawa Adebayo Okikiola, shout out to many of you that continue to love and share the program. It is still Saturday. I can see many people, moving up and down, different people going to work, many vehicles, the local bus, and it is very cold this morning. Not as cold as Canada. Mr. John Oridupe, thank you so much for joining. If you're new to the platform, remember to subscribe. Alex Mamu, thank you, my brother. I am the finest. Yes. You might say I should come to Nigeria and do it. I'm coming. Wait for me. Okay? I will leave a place where I have freedom. I will leave a place where I will be able to say exactly what I want to say to your shit-hole government, whether it's the presidency, whether it's the DSS, whether it is the security, and then I will come down there. I will leave a place where I can be able to enlighten you, and then you decide whether we are ready or not. We don't have to be ready altogether, but one thing is, there will be more crime in Nigeria, and that crime is not going to end anytime soon. So if you're one of those expecting the crime taking place in Nigeria to end anytime soon, you will wait and wait and wait, and it's not going to change. Nothing is going to change in Nigeria because the current state of political parties do not want Nigeria to change. Thank you so much, Mr. Adebayo Okikiola. Good morning, Mr. Olayinka Abisola. Thank you so much. This is not a fracas. This is self-determination. It's different from any other platform. There are different things happening on the social media. We have about 1 billion people on the social media. So it depends on your taste and what you want to listen to. If you want to listen to the truth, you will come down here. If you want to listen to the other side, you will go there and listen to gossip. I love to listen to gossip as well. But one thing is, who are we? We are Yoruba first before anything. So I'm going to go and do a cup of tea because I'm feeling a little bit cold while I give you something that will keep you going until I will come back. I have 4 minutes. It might be about 8 minutes before I come back. It might be less than that. This is Uncle Bola Ige. He was killed during Obasanjo. He was a chief judge. Till date, nobody knows how he died. No inquiries. Mukiawa Bimsi Sanad, good morning. I don't have hatred for the Igbos, the Hausas, even the Fulanis, as long as they are not going to come and kill my people, because I don't think the British will allow any terrorists to live in this country. If you're a terrorist, we lock you up, we will lock you up. But in Nigeria, the terrorists continue to move around because the federal government of Nigeria has compromised the military. Good morning to my brother Olugbedu. It is Saturday. Enjoy this while I come back for now.
Let me put a big speaker. I'm coming back. Should be much clearer now. So let's start again from the big speaker. Is it connected? Wọ́n ti bá ọkọ wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé nílẹ̀ káàrọ̀ òmìnira. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Òòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin, àmúwádé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjìlé mọ́. Tàbá sọ̀rọ̀ ìgbà ilẹ̀ èrí tí a fẹ́ lọ yìí. Àwọn tí ọ̀rọ̀ yìí wọ́n máa bí ebire. Lójú àwọn ìbéèrè tí mo wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nínú ẹ̀gbin, nínú ìyà, nínú ẹ̀jẹ̀. A bá sì fojú wo, kì í ṣe àwọn Yorùbá nìkan ni ìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀, wọ́n ní àrùn tó ń ṣe ọkọ̀ òjì náà ló ń ṣọ̀kún. Ohun tó ń ṣe agbọ́yadé kọ́ o. Ìyà tó ń jẹ sóbẹ̀ ìlàbẹ́kúta ń kọ́ òun náà ló ń jẹ sílé ní kò dàgbọ́. Èyí tó bá pa ọ̀rọ̀ ọ̀rọ̀ ní ìlàbẹ́kúta kọ́ tó yàtọ̀ sí èyí tó pa Ìkejì ní Abakaliki. Nígbà tí mo sọ Ìkejì ní ìsìn, wá rántí ìwà láyé ni ó jẹ́ kí rántí òun. Nígbà tí àwa ní Oruga, ẹ̀yin náà àti gbọ́, olóyè Akíntọ́lá ló pe Oruga ní Oruga. Ó wá polongo ẹgbẹ́ ẹgbẹ́ ní ibi ẹ̀sà òkè. Ló ń bí ọjà wa, kẹ̀kẹ́ tó bá ti kọjá ẹ̀sà ìpínlẹ̀ lọ sókè ẹ̀sìn. Ilé àwọn Ìkejì kú ló. Ìjẹ́bọ̀, àwọn aláìsí aṣọ group àti NCNC àwọn àdí ọ̀gá àgbà yẹn ló máa ń kú mú ìgbé àti ìtúkú ló máa ń pa ọ̀pọ̀. Mi mọ̀ pé Bọ́lájí wà ní tí Bọ́lájí bá wà ní gbogbo ẹgbẹ́ yìí ó torí tó bá di ọ̀rẹ́ mi á sọ fún ẹ. Chief Akíntọ́lá ó lọ sí òde. Ló wá ní wọ́n máa sọ men of integrity, men of integrity, men of local work, tí wọ́n integrity lọ. Now I feel warm.
Men of integrity, men of integrity. How many men of integrity? Whether it's bad. Oh, okay, it's not too bad. It didn't launch exercise. I'm a one me. Shall I tell everybody what? Moke easy. Moke mom see me dada. Moke gbogbo Muslim Association of Nigeria in UK. Moke Yadura. Moke gbogbo àwọn sele. Moke KICC. Moke baba Shashi Molowo àbí kí ló ń jẹ́. Moke gbogbo ilé nǹkan sí. In this state is under assault. There's an attempt at ethnic cleansing. Ethnic cleansing, what is going on in Nigeria? But many Nigerians don't want to accept that it is ethnic cleansing. See, Oya come a plantain in Plateau State. See, Timo Mobile. See, Eriburuku Shen Yolare, Shereruku. Is one of the biggest products that sells in Europe. People need to drink tea. 63 years of the shit-hole country called Nigeria is unable to provide tea bags to sell around the world called Nigeria tea. Imagine we cannot provide and produce Nigeria tea. Can you see? Can you see whatever it's called? We are waiting. People are waiting. 11:26 a.m. is London. 26 years or 63 years of a failed country. And many people are waiting for one miracle to happen. It will happen at the appropriate time. Go on, okay, Janky Aloyego. Ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kọ́ ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹ́rù bó lórúkọ gan. Ọmọ Yorùbá ẹ má sùn ọ́ torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán àlànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ́ kan ká lè débi re. Àwọn politicians yóò lè ṣì wá irú àwọn ò lè ṣì wá lọ́nà mọ́. Olórí burúkú ni àwọn politicians ní látòkè délé àtọ́bìnrin àtọkùnrin nínú ogun olórí burúkú ni wọ́n. They are crazy people. Ẹ fẹ́ máa ṣì wá lọ́nà pé Nàìjíríà ẹ̀yin ń ṣiṣẹ́ fáwọn òyìnbó. Ẹ̀yin politicians ilẹ̀ Yorùbá ẹ̀yin lẹ̀ ń ṣiṣẹ́ fáwọn òyìnbó. Ẹ wá fi máa tàn wá. Ẹ fi máa kàjọ́ wa. Kájọ máa ṣe politics ẹ̀tẹ̀gbà tẹ́ ń para yín tẹ́ ń gúnra yín nígò tẹ́ ń ṣára yín ládàá. Ilẹ̀ Yorùbá tó gbogbo á jẹ àwọn ọmọ onímọ́tò ló ń bára wọn jà nísìn àbí nǹkan tẹ fẹ́ kọ́ nìyẹn irú politics ẹ fẹ́ kí èmi náà wá join nìyẹn ká máa fi kú léra wa ṣé wọ́n fi kú léra wọn ní Europe is just 27 countries 27 wọ́n fi kú léra wọn wọ́n ń yàdá síra wọn lójú títì yes wọ́n máa ń bára wọn jà lẹ́ẹ̀kan kan wá gbára wọn lẹ́sẹ̀ nínú house ilẹ̀ Yorùbá nísìn ikú lẹ fi ń léra yín. Everybody fẹ́ gba ọmọ ní mọ́tò fẹ́ gba junction kan that's the kind of politics wọ́n ní káwa wá join orí yín ò pè born bastard kò ń ṣàyẹn ni mo bá wí o àwọn politicians ni wọn àní bú ẹ̀yin mọ́ rárá èpè àwọn politicians ló wà máa gbé pè ẹ̀yin Nigerians ò ní láti gbé pè tẹ́yìn bá ti ready gbogbo àmọ́ ibi tá à ń lọ ká máa ṣe politics ẹ lọ darapọ̀ mọ́ APC lórí burúkú APC kọ́ APC ni ṣé party nìyẹn party mujẹmujẹ Betty Edu lọ́nà kówó jẹ nísìn Tinubu wà ń bẹ̀ kò tí ì pé wọ́n yẹ oríṣiríṣi atrocity lọ́nà tí ń ṣẹlẹ̀ lábẹ́ gbóhùn sókè Ìgbòho. Jájọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá. Wọ́n ní gbárùkù tí wọ́n ní kò kàwé àwọn wèrè ẹ̀rẹ́ ẹ̀ tẹ kàwé ẹ̀rẹ́ ẹ̀ tẹ kagbọ́n wọ́n ní olóyè ò kàwé ẹ̀rẹ́ ẹ̀ tẹ kàwé ẹ̀rí ilé ayé ilẹ̀ Yorùbá bó ṣe rí nísìn ṣé ẹ̀rí ilé ayé Yorùbá bó ṣe rí àti tún sí Yorùbá torí àwọn nǹkan tá a fẹ́ máa sọ kí gbogbo ẹ̀ má máa decode lórí social media wọ́n ní kò kàwé wọ́n ní olóyè ò kàwé
wọ́n ní kò kà òrí àyìntẹ́ ní PhD kí ló ń fi PhD ẹ ṣe òfin wa Uber l'Amẹ́ríkà wèrè òrí tó fi ń PhD ẹ ṣe nísìn òfin ríṣẹ́ ṣe labroad òrí wọ́n tó kàwé kí lẹ fi ń ṣe l'Amẹ́ríkà kí lẹ fi ń ṣe ní Ìbàdàn wọ́n ní kò kàwé wọ́n ní kò kọ́gbọ́n àwa ti wá realize pé kò dìgbà tíyàn bá kàwé ọ̀rọ̀ òwe kọ́lé tó wà ńlẹ̀ nísìn wọ́n náà ń pa wá wọ́n ń bá wọn ìyá wa sùn wọ́n ń ṣe jigijigi fún wọn nínú oko ìyá àgbàlagbà ní Atisbo local government January 2nd wọ́n ti jí ọmọ Yorùbá lọ ẹ̀rọ àwọn tó kàwé ẹ̀rọ lẹ́yìn ẹ̀yin tẹ́ kàwé ẹ̀rí ìwé òfò tẹ́ kà ẹ̀rí ìwé òfò tẹ́ kà tá fi wà níbi tá wà nísìn gbogbo wa ń struggle níta àwa wà nílùú òyìnbó òtútù mú wa àwọn tó wà láfíríkà ooru mú wọn ẹ̀rí ìwé tẹ́ kà ẹ̀yin olùlòṣì wọn náà ti kàwé àwọn olóṣèlú ni mò ń bú o mo bú ẹ̀yin àwọn ń bọ́ba níbí báyìí but àwọn onílẹ̀ máa díì pẹ̀lú àwọn ọba àwọn onílẹ̀ ló máa díì pẹ̀lú àwọn yẹn so àwọn ń bú ọba lórí platform wa mọ́ olóyè tí ní ká má bú ọba àdẹ̀ ń bú ọba lórí platform but àwọn olóṣèlú ìpìlẹ̀ máa gbà lẹ́nu mi lórí burúkú ni ṣẹ́rí ibi tẹ́ kó wa dé nísì ṣẹ́rí ibi tẹ́ kó wa dé ká wá lọ ṣe politics ibo ni Burújí Kàṣámù wà nísì where is he? He's dead, he's gone. Níbo ni Ajímọ̀bí wà nísìn? He's dead, he's gone. Èwo ló tún ṣẹ̀dé nísìn? Ẹ̀rẹ́yìn gọ́vnà wicked Adeleke nìkan ló lọ gba bọ́dì àtẹ̀mọ́bí tó ibo lọ́ni ó kú sí gan wọ́n ní ó kú sí Germany àwọn kan ló kú sí Nàìjíríà. Lies, I mean, how can a governor die? We cannot even indicate where he died. Wọ́n ló dé láti Germany wọ́n gbé bọ́dì wá àwọn kan ló kú. Oh my God. Lies upon lies. It's a shithole country. Wọ́n ní olóyè kàwé wọ́n ní ó fi dógún lẹ̀ ní o wọ́n fi dógún lẹ̀ ní gbóhùn sókè rè. ọmọ rẹ nílùú Alágbàdo Òde ọmọ atapẹtẹ wọnú omi ọmọ gèdèlè wodò sàn. 1 million Fúlàní ò lè dá Ìgbòho dúró mo kí níbi tó wà ní Germany mo kí gbogbo àwọn ìyàwó ẹ̀ àwọn kan tún lọ pé Ìgbòho ṣẹ́yìn lẹ́ni kíkọ́ ìkí ẹni kó máa ṣọ́ra sọ̀rọ̀ díẹ̀díẹ̀ ẹ̀yin ò lè ṣì máa tún lọ pé olóyè ṣé mọ̀ pé mídíà lèmi mo kí ẹ boss shout out to you iṣẹ́ mídíà lèmi ṣe iṣẹ́ tèmi gbà nìyẹn iṣẹ́ tó lóyè gbà ó yàtọ̀ sí tèmi mídíà máa ń criticize government ni mídíà tó o bá ti criticize government ẹ tètè wá díẹ̀ ó ti ń gba brown envelope àwọn ọ̀dẹ̀ ní the brown envelope government yìí bí mo fẹ́ fi ṣe in tí mo ní tó mi ná bí mo tẹ̀ lówó l'account mo lálàáfíà mo ní peace of mind mo ní lọ sùn nísìn kí DSS wá bust ilé mi kó fi wá pa mí lóru mo ní lọ sùn nísìn in tó fi ń dẹ́rù báyìí náà ni Nigeria military camouflage òun náà ni in tó fi ń dẹ́rù báyìí ni in tó fi ń dẹ́rù báyìí ni mo kí Prince Salam thank you so much táwa bá ti ń jí lójoojúmọ́ send money home cheap as cheap money transfer nítorí ká máa ṣe nìyẹn orí Western Union tẹ̀ wá Nàìjíríà mọ́ anyway advert yẹn lọ gbé sára bọ́ọ̀sì yẹn send money to anywhere through Western Union doesn't come to Nigeria anymore I hope I'm right mo kí baba Rufai Adéyẹmí mo kí baba Nurudeen Usman ẹ pín ètò yẹn ẹ lọ pa àwọn èèyàn wọlé ẹni tó bá ń sùn ẹ tètè lọ jí ẹ má sùn pẹ̀lú ojú méjèèjì Nàìjíríà torí tó ń lọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìnyí tó bá lọ fojú méjèèjì sùn beautiful place. ìyàwó rẹ̀ bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè gbòó ìkan ń ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ gbòó mọ̀ rẹ́ kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn ò ní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní gbòó á fi kan pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ tí ò lọ́rọ̀ ọgbọ́n á fi ṣẹrù wálé wàrà mọ̀jẹ́ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fèrè ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ ẹgbẹ̀rẹ̀ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ yóò. ọ̀kan tó kù yẹn la máa fi fọ́ Nàìjíríà màá educate yín màá gbé yín lọ sí history wàá máa gbọ́ Nàìjíríà báyìí
inú á máa rún ẹ́ wàá máa bèrè pé kí ló dé tó ṣe rí báyìí. Ìwọ tí inú ò bá run nínú Nàìjíríà, you are a slave to the British colonial rulers. Ẹrú nìyẹn. Àìtí ìpín lóòótọ́, but tó bá sì ń sọ pé I believe in one Nigeria, ẹrú nìyẹn. You are part of the slave. Oh, how many people ẹ jẹ́ kí n bèrè láàárọ̀ yìí? Ẹ má jíwèé wò. How many people knew how long the slave trade lasted for? Ẹ bá fi sínú comment section. Òwò ẹrú tó ṣe tí Britain àti America àti gbogbo European countries tó ṣe d'Africa, ǹjẹ́ mọ̀ how many years ló fi last? Mo kí bàbá mi Abiodun Bodede, mo rò pé mo máa ka orúkọ yín. Mo kí grandma ìyàwó Bọ́sẹ̀dé Akérèlé. Ṣẹ́yìn lẹ́ni Akérèlé ní Sùúrùlérè. Ibẹ̀ yẹn ti wà. Àwọn ọmọ Ìgbò ti gba gbogbo ẹ̀ gbà, àwọn kúkú ti gba gbólẹ̀ wa. A máa lé àwọn ọmọ Ìgbò lọ́nà àbí? Ẹ fẹ́ lé àwọn ọmọ Ìgbò. Ẹ ṣì wá nù Nàìjíríà, ẹ fẹ́ lé àwọn ọmọ Ìgbò. They whine me. You know, they whine me bí àṣà Portable. Wọ́n ti gbàyàwó Portable. Ṣèbí Portable náà gbàyàwó ọba. Kí ló wá ń dára fún ọkùnrin? Peter, only since the beginning of time. Àwọn tó wà lórí TikTok, lánsà fún wa láàárọ̀ ẹ̀. Àbóró àbóyè o bẹ́ẹ̀ ni. Àwa babaláwo la dúró báyìí o. Gbogbo ẹ̀ lèmi ṣe. Babaláwo ni mí, àfáà ni mí, ọmọ Jésù ni mí. Màá jẹ́ kí òyìnbó kan kó kó mi lómi ọbẹ̀. Kó máa sọ fún mi pé ibi tó ti ń bọ Ògún ká máa sá torí wọ́n tẹ̀jẹ̀ síbẹ̀. Níbi tó ti ń nígbà tí Queen kú, ìwọ rí pé wọ́n mẹ́ran dání. Ǹjẹ́ wọ́n béèrè pé kí ló ń fẹ́ràn yẹn ṣe? Wọ́n ò nípa lójú yín. Ojú Ògún ló máa pẹran yẹn sí. Nígbà tí Queen kú, ẹ ṣáà rí tán mẹ́ran dání. I'm a born again. I don't believe in all this your fetish wèrè. Àwọn ọmọ babaláwo la dúró, ọmọ èṣù ló dúró yìí. Tó bá ń wọ ọmọ èṣù gangan ló dúró yìí. Èmi lọ́mọ èṣù. Mo tún jẹ́ ọmọ Jésù Kristi. Jésù fi àbò ẹ̀ ó fi bò mí báyìí. Mo wá lọ sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìyẹn náà bá bò mí báyìí. Mo wá dó láàrin èṣù. Mo dó lẹ́gbẹ̀ẹ́ Jésù. Àwọn Nollywood film lórí burúkú yẹn àwọn lọ́kọ́kọ́ báyé wa jẹ́. Wọ́n á ní Jésù na èṣù. Àṣírọ́ ni. Àwa wò pé Jésù máa lágbára kan. So Jésù wá na èṣù. Ibi tí mo fẹ́ lò kọ́ nìyẹn. Slave trade, how many years ló fi last? Òun ni mò ń béèrè láàárọ̀ yìí. Asda van kan ló fẹ́ jáde níbẹ̀ yẹn. Ó máa wo left, ó máa wo right. About 40 foot. Ó ṣe lọ deliver ẹja ni, ó ń lọ báyìí nísìn. Wọ́n bí mọ́tò yìí da. Tó bá dé time tó yẹ kó park, wọ́n bí bàbá ẹ̀dá kó máa park. Bó ṣe ń lọ yẹn, òun ló lọ yìí. Green, glorious, green. Òun ló lọ yẹn. Asda. Èèyàn kan péré ló ń wà. But mọ́tò yẹn, wọ́n bí bàbá ẹ̀dá kó máa wà to the standard. Truck pa yín dànù. Lọ́nà Ojú Ẹlẹ́gba, lọ́nà Kòkó Michael, lọ́nà Kaduna, gbà tó sí títì. Òun ló ṣe páàkì. Táyà mélòó ló wà ń bẹ̀? 2, 4, oní méjì tó wà lókè báyìí. 2, 4, 6, 8, 10. Àwọn tó bá mọ̀ nípa haulage, owó burúkú wà nínú transportation. Ọwọ́ ẹgbẹ́ òdi ní transportation system. Wọ́n gbélé àwọn agbèrò lọ́wọ́. Àwọn yẹn wá ń para wọn, gúnra wọn lọ́bẹ̀. Àbólóṣì ni ẹ́. Tó bá súnmọ́ mi máa gún ẹ. Ẹni tó bá lè gún yànjú ló máa ń jẹ owó ta. Ṣé lórí system tàbí máa gbé nìyẹn? Orí yín ò gbé. Ṣé wàá rí Asda kékèké tó wá láwọn ilé àwọn lè máa ń ṣe home delivery. Wọ́n ń gbé káàṣì dání o. Mo kí ẹ Chinedu. Location confusion. Location wèrè. Location 419 ní Nàìjíríà. Olúkálùkù wa ń jẹ tiẹ̀. Caricature. Ṣáà jẹ tiẹ̀ kó lọ. Tó bá ti fẹ́ ṣe campaign ní sẹ́ni tó fẹ́ gba mọ́tò, ẹni tó fẹ́ gbọ̀kadà. Ṣé life nìyẹn? Orí bus ló park yẹn. A park. Tó bá ti tó, ó ní máa pariwo, ó ní láti pariwo. Civilized society ni. Wàá kàn náwó sí bus ní bus stop. Ó ti mọ̀ pé òun gbọ́dọ̀ dúró. Wọ́n dẹ̀ ń sanwó lórí bus. Wàá tapping ni. Toin. Ìwọ tó bá ní phone, wàá tapping. Toin. Wàá wá wọlé. Tó bá ní phone, wàá lọ ra card. Ó dà pọ̀ tí ń ṣe system yẹn náà ní Lagos State. We need a system that works. Mọ́nọ́dún mélòó ló fi ṣe slave trade? Ààrẹ ni bá wa answer. Má ṣe o. 400 years lòyìnbó fi kó wa lẹ́rú. 400 years.
So ẹ wá rò pé Nàìjíríà kọ́ máa pín without a fight. No, lọ́kàn tiẹ̀ ìwọ rò pé Nàìjíríà máa pín kò ní síjà. No, lọ́kàn tiẹ̀, you dey whine me. Ọlọ́run níjà ajá o, Ọlọ́run níjà arógun ọmọ èmi rógun lójoojúmọ́ ni. Ogun wà ní Ukraine, mo ń wo live, wọ́n ń share live. Over 120 journalists have died in the space of the war tó ń lọ ní gbogbo àgbáyé. Wọ́n ṣe send email sí mi, àwọn NUJ mi. I'm a protest ní Chatham. I might not be able to go because it's a bit far away from me. Over 120 journalists. And Mr. Koiki, ìbẹ̀rẹ̀ ogun làwa mọ̀ o, àkíní kò sẹ́ni tó mọ̀ parí ẹ o. You dey whine me. Láyé àtijọ́, ogun lọ lọ́wọ́lọ́wọ́ ní Israel àti Palestine. Wọ́n show a live. I mean, how did we get to a stage where wọ́n ju bomb? Gbígbì. Why dẹ̀ sọ bí tó land sí? Àwọn àmásì náà dẹ̀ ṣe tiwọn, olúkálukú ń ṣe tiẹ̀. Kò ní sí peace tá a bá ti wá solution sí ọ̀rọ̀ humanity. Ọlọ́run jẹ́ a rí peace ní Nàìjíríà. Ọlọ́run ní jẹ́ ká a rí peace nínú Nàìjíríà. Until tá a bá pín Nàìjíríà kò ní ever see peace. Ever interview me? I'm a true Nigerian. I pray that there will be unity among us. Wèrè. Ó ti gbàgbé pa like Igbo. Ó ń wá peace. Inti Britain ìfẹ́ nìyẹn. Oh, Peter Pan, ó ti ju wọlé. Ó ní playing chess while enjoying Koikimedia. Wá ṣeré, máa ju chess yẹn. Àwọn náà gbọ́n ló máa mọ play chess. Because chess, àwọn game kan wà, wàá máa wò báyìí pé ṣé kí n jù lọ bẹ́ẹ̀ yẹn àbí kí n jù bẹ́ẹ̀ yẹn. Àwa máa jù sí anywhere fún yín. Ibi tí spirit mi máa jí láàárọ̀ sí ni máa jù sí fún yín. Ìgbà tó jí láàárọ̀ ó ní ìta ni kí n bọ́ sí ìtàtẹ́gùn yẹn sọ nìyẹn. Ìyàwó mi nígbà tí mo wọlé nísìn, ó ní mo ti ṣe tán ni mo ní ṣe tán kẹ̀, mo ṣe bẹ̀rẹ̀ ni. Mo lọ ṣe tea, mo dẹ̀ wọ military jacket mi. How can British say that we can wear this? But ibi tó colonize, wọ́n lẹ́yìn ò lè wọ̀. Africa cannot wear they cannot wear this because what infiltrate gbogbo military. All the military barracks in Africa, in mostly Nigeria, the Shito country, what infiltrated? Kí ni yàtọ̀ tó wà níbí báyìí? Definitely, tí bá jáde wọ́n mọ̀ pé mo ń ṣe sójà. I just love to wear it. But in Nigeria, you wear this, it's a big problem. Why? Have you asked yourself? Nílé down. Kò ń ṣẹ̀yìn àwọn politician là ń bá wí. Gbóhùn sókè olóyè Ìgbòho. Sunday Igboho onírẹ̀lẹ̀ láéláé torí àbá lásán lè kàn dá òkúta ò ṣe pé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé mi. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláé tọ́ mi lè domi. Sunday Igboho arógun má ti di tó ń jà. Arógun má ti di. Ẹgbọ́n kú bàbá yèyé náà sọ̀rọ̀ nísìn. Ó ní ìlú bá máa fi lù gẹ́gẹ́ kí gẹ́gẹ́. Àsìkò tó tọmọ Yorùbá gbọ́dọ̀ dìde. Ó yá dìde ọmọ Yorùbá dìde níbi tó bá wà. Dìde àsìkò tó tàgbára wa sílẹ̀ gbẹ̀gbẹ̀gẹ̀gẹ̀. Mo máa lọ ra lù, mo máa lọ Dustin, máa fún ìyàwó mi lówó. Ta ló máa ra lù fún mi? Ta ló máa ra ìlù? Mo gbọ́dọ̀ lọ ra ìlù because a gbọ́dọ̀ máa lù gángan. Àsìkò tó kò gbọ́dọ̀ dìde kó gbára ẹ̀ sílẹ̀ nínú ìlú wèrè tí British kó wa papọ̀. Dìde ọmọ Yorùbá dìde. Máa gbé báyìí gbẹ̀gbẹ̀gẹ̀gẹ̀gẹ̀. A máa gbọ́ kú bàbá yéye nísìn. Ìlú wọ́n máa fi ń control narrative ni. Bẹ́ẹ̀ni, no, ẹ má bẹ̀ wọ́n. Olórúkọ mi Mr. Olayomi, wọ́n ní Yorùbá people please. No, don't beg anybody. Ẹ jẹ́ kájọ máa ti Nigeria and see whether it will progress. Our shipping line is not in our control. Ṣé mọye tó ń wọlé nínú shipping line? Àwọn another cabal. Atiku has a big stake, is a stakeholder in the shipping line. Ẹ máa sọ pé no. Ẹ máa ní ọ̀rọ̀ tá à ń sọ kò make sense. Ẹ mọ̀ pé èyí ti kàwé, ẹ má bínú fún reflection tó wá. There's nothing I can do to that. Ẹ tẹ́ bá fẹ́ less reflection, ẹ lọ sórí YouTube. Angle kan mo gbé yẹn sí. Bílẹ̀ mi bọ́ ṣe kọ́ ni. Àwọn lè nísìn very very old house but it dúró ìzàngbàlà. You know, window yẹn wọ́n ti change ẹ̀. Wọ́n ti sọ di double glaze torí òtútù so that draft, you know, ẹ gbọ́dọ̀ ṣí ti toilet torí òórùn.
kí fresh air máa wọlé kó máa jáde. We need your gas. Gas làwa fi ń lò nílùú yìí, you know, gas kìíní wà nísàlẹ̀. We are saying that Nigeria has taken us backwards. It is not progressing. It is backward country. Olóyè mo kí yín o, mo kí àwọn ìyàwó yín, mo kí àwọn ọmọ yín. Ẹ kú àdúró ti ìran ọmọ Yorùbá. Àwọ̀ pàdé Jésù rí, àrà nàbí rí, a máa gbà fún wọn. So èèyàn kan wá ní ká máa gbà fún olóyè. No, ṣé mo rí Jésù rí ni? Ṣé mo rí ànábì rí? Bola Ige has said Yoruba nation many years ago, but he was assassinated. Ọbásanjọ́ mọ̀ nípa ẹni tó assassinated bèrè lọ́wọ́ Ọbásanjọ́. A rí Jésù rí, but a gbà fún. A rà ànábì rí, a gbà fún. Kódà àwọn olílẹ̀ wa gan sẹ̀ gbogbo àwọn tó sọ àwọn ńláńlá àwọn èèyàn ńláńlá yẹn tó kú yẹn, a rí wọn rí. Àwa rí olóyè Ìgbòho. Mo bá mi Ọlárìndé mo kí yín Emmanuel. Ẹ pín ètò yìí náà. Ẹ kàn wo ni ẹ pín. Ẹ̀yin lọ pa àwọn èèyàn wá pé kán wá gbọ́ òkodo ọ̀rọ̀ làwọn ń sọ níbí. Ẹ já gbọ́ bàbá wa ikú bàbá yèyè. Olóyè mo kí yín lẹ́ẹ̀kan sí o. Ẹ já gbọ́ ilé náà. You don't see Ìgbòho. Ìgbòho pàdé mi kan ó wà nílùú kan tó bá ti pè mí a ní you don't see Ìgbòho. Mo ní mo rí Ìgbòho bọ̀ mo ń bá sọ̀rọ̀ lójoojúmọ́. A ní bá ń kí Ìgbòho. A ní bá ń kí Ìgbòho. Ẹ já wá gbọ́. Bọ̀bọ̀ tó ṣe fídíò yẹ ká wá bọ̀bọ̀ ẹ̀ ó wọ́n ti ká fún ní 1 million naira because fídíò yẹn ní agbára. Èkìtì rally ẹja gbọ́n tó ṣẹlẹ̀. You don't see Ìgbòho. You don't see Ìgbòho. Pé you don't see Ìgbòho. Ìgbòho won. Oh my God. Ṣẹ́rí bọ̀bọ̀ tó ṣe kínní ó tún ní Ìgbòho won kò pé méjì but ó wá ní àwọn eruku tó súnmọ́ lẹ́yìn. Irú àwa báyìí, irú wọ báyìí, ìwọ tó bá wá ní ògbà fún Ìgbòho, ògbà fún Jésù nìkan, ògbà fún ànábì nìkan, àwọn yẹn lọ wá ń dúró dè kó sọ̀kalẹ̀ kó wá gbà wálẹ̀ nínú tó wà nílẹ̀ yìí, wàá jẹ mo yóò yà, ẹnu ẹ̀ la máa wà. Ẹnu ẹ̀ la máa wà. A gbọ́dọ̀ gbà fún Ìgbòho nítorí pé lásìkò yìí ní generation, look, èmi ò sí níbẹ̀ nígbà tó bí bàbá Awólọ́wọ̀. Sí níbẹ̀. Kódà mo rí bàbá Awólọ́wọ̀ tó fi kú. Okay, èèyàn mélòó ló láǹfààní àti rí bàbá Awólọ́wọ̀? Irú àwọn bàbá Akíntóyè lórí bàbá Awólọ́wọ̀ àwọn lọ́jọ́ ṣe. Tí ó ti sáré tutù. Lẹ́sẹ̀kẹsẹ̀. Mo dá kí body call warm láàárọ̀. Mo kí àmì Yétúndé ẹ káàbọ̀ mọ́mì. Mo kí bàbá wa Tẹ́jú. Ẹni tí ìbá ti dárúkọ ẹ sọ pé Koiki ó rí àwa lórí platform ní tó ń kí àwọn èèyàn. Mo kí bàbá wa Ọlámi the bureau the change. Ẹ máa ń ṣẹ́wó ni dádì. Ṣé UK lẹ́wà bẹ́ẹ̀ Amẹ́ríkà? Mo kàn mọ̀ ni o. Mo kí bàbá wa Adé mo kí sà. Prince Adéwálé Prince ò dẹ̀ ń ṣe ìyàn kan pé rẹ̀ ní Prince. Mo kí ìjáyà Ọlọ́ládé King mo kí sà. Ẹni tí ìbá ìtì kẹ́ má fi ṣèbínú. Onú ò gbà fún Ìgbòho. Lọ gbà fún Tinubu gbà yẹn. Tinubu mo ti sọ ní disrespect personality. Ó mọ̀ ni ó fún olóyè ní ọ̀wọ̀ tiẹ̀, olóyè náà fún lọ́wọ́ tiẹ̀. Ìntólóyè gbé dání ó yàtọ̀ sí ti Tinubu gbé dání. Ọmọ Yorùbá láwọn méjèèjì lóòótọ́ but two different acts. Oh my God. But ẹ máa sanwó ẹ tún ní owó baba dami. Wọ́n náà wò mí láti Russia to Sano àbí to Sino èèyàn ti wà nìyẹn ní Russia. Correspondent Koikimedia ní Russia òun ló máa ń bá mi bá Putin sọ̀rọ̀. Mo ṣe salute ma ìyá mi Tóyìn dáadáa Àjàyí wọ́n ní bá mi Koiki ọmọlóyè mo máa ń like tẹ́ bá ti pè ọmọlóyè yẹn bẹ́ẹ̀ ni àwọn èèyàn ọmọlóyè lèmi náà ọmọlóyè ni àwọn ọkọ̀ tí lọ gbọ́ oyè tiwa ni but oyè tó wà lọ́wọ́ Ìgbòho ó wá fi ṣe ààbò fún gbogbo wa. Bíbá Gani Adams ló gun ọ̀fẹ́ ọ bàbá àgbàlagbà àwọn yẹn dúró lẹ́yìn bó wọ́n fọ gbọgbọ́n ṣe ẹ̀wọ̀n káwọn ọ̀pá kan máa fọ gbọgbọ́n ṣe ìgbà ó máa ń lọ báyìí ìgbà máa ń lọ báyìí bó ó dúró tán wọ́n fi dáadáa lẹ̀ láàrin olóyè àti Bíbá Gani Adams àwọn ọmọ ọ̀fọ̀ ó kù díẹ̀ ní Chinedu mo kí ẹ ó kù díẹ̀ ní bọ́nró olóyè ní àsìkò tiwa ìgbà tiwa generation tiwa ṣé ìwọ rí Jésù rí ṣé ìwọ rí ànábì rí ó wá ń rí olóyè
o lè fi ọmọ pọ́ sọ fún wa náà pé Jésù èèyàn ni kò ń ṣe spirit, èèyàn ni. Kódà àwọn èèyàn bá jẹ́, kódà àwọn kan fara kàn ara àdúrà dẹ́ gbà, lọ́ọ́ fara kan Ìgbòho bí àdúrà ò ní gbà. Àṣé Nàìjíríà nìkan mo rò pọ́n ti ń lorúkọ lóyè fi perform miracle. Àfìgbà táwọn kan tó ń pè mí láti UK pé bàbá Koiki àwọn dárúkọ lóyè nígbà táwọn ṣe ọ̀rọ̀ immigration wọn ni ẹ dárúkọ lóyè kẹ wọn ni you dey whine me. Mo kí àwọn mo dúpẹ́ làwà. Àní lọ́wọ́lọ́wọ́ a máa collapse Nàìjíríà mọ́ yín lórí. Ṣẹ̀rẹ́ yẹn tẹ́ fẹ́ ká collapse Nàìjíríà yẹn, a máa force collapse. A máa force. Ó lè take some time. Àwọn kan ní ẹ Koiki kò ní bọ́sí ní kíákíá. Kò má ta ẹnu ẹ̀ láwà. 500 years or 400 years lọ́ fi kó wa lẹ́rú. Kò ń ṣe mi o, àwọn bàbá ńlá wa. Àwọn kan wọ́n jù wọ́n sómi ẹja ló jẹ wọ́n. A gbọ́dọ̀ lọ tọrọ ìdáríjì fáwọn yẹn kó lè jẹ́ kí ọ̀nà kó ṣí síwájú. Spiritual warfare là ń jà. Spiritual warfare là ń jà pa fẹ́ kúrò ní Nàìjíríà. Ẹ fi kò máa easy ni. Ẹni a kàn máa lọ yẹ a máa ṣàdúrà lójoojúmọ́. Àwọn kan wà nú ẹ̀mí, ẹ̀yin ò ní jáde, ẹ ní sọ̀rọ̀, ẹ wá quietly, ẹ máa bá wa fàdúrà tí, ẹ máa bá wa pé Jésù. Àwọn Mùsùlùmí ẹ máa bá wa sa kúnkúṣù àbí kúnkúṣù, ẹ máa sá nísàlẹ̀, ẹ máa pa ẹran, ẹ máa àwa máa lọ sọ́dọ̀ àwọn babaláwo, ẹ bá dífá kí ni Ifá tún sọ láàárọ̀ ẹ̀. Mr. Koiki ọ̀nà wà ń bẹ̀, àmọ́ ẹ lọ báyìí ẹ lọ tẹ̀jẹ̀ sóògùn lórí. Níyàn kan wá sọ fún mi Koiki ṣáta èwo ló ń ṣe, mẹ́tẹ̀ẹ̀ta lèmi ṣe because wọ́n ti bà language wa jẹ́, wọ́n gba culture wa jẹ́. Mo kí àwa Stella Ṣódẹ́yìndé ẹ káàbọ̀ mọ́mí grandma. Mo ní mi ni máa break down meaning of Nigeria. Tó bá ń gbọ́ Nigeria wàá máa sá. Tó bá sọ pé you are in Nigeria wà ní yeah I'm in Nigeria but we are gonna break it. Alan Kondi yẹn máa ń bínú, máa ń tètè bínú. Ó ní our useless king, èmi kọ́ mo sọ ọ́ àdẹ́fẹ́ bú ọba lórí bíbá. Ó ní our useless king in Yoruba land sold our people to slave trade. Engineer Timothy ṣe make sure pé fi ń ṣiṣẹ́. Torí engineer kan send message sí mi láàárọ̀ yìí, wọ́n ní Mr. Koiki wọ́n ní bá mi ṣọ̀nà kí n jáde kúrò nílùú yìí. Engineer ni mí. Mo ní mi gan ti bá rí ọ̀nà láti ṣe for anybody màá gbé yín jáde. Kò sí ọ̀nà. Àwọn ọmọ kéékèèké ló ń decide visa ní London, ẹ̀yin kàn máa submit application. Ìyá mi Tóyìn Dèndé àwọn wọ́n ti rí spiritually, kí ni wọ́n sọ? Wọ́n ní it has already collapsed, just came from Nigeria. Àwọn tó ṣẹ̀ dé, kí ni mọ́mí rí bá kí lẹ mú bá bọ̀? Wọ́n ní just came from Nigeria, suffering and smiling ní o Koiki. I'm crying for our people every day. Ǹjẹ́ àwọn èèyàn wá ń cry fúnra wọn? Mo kí wa Olúwa Smile David Gbenga. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní north. Àwọ̀ hate anybody. Ìyá mi mo jẹ́ Adésànyà, mo kí mọ́mí ẹ káàbọ̀ mà. Ẹ bá wa pín ètò yìí náà. Ẹ lọ pa àwọn ọ̀rẹ́ yín wà náà. Ẹ mọ̀ pé tí Wàsíù bá ń bọ̀ nílùú yìí nísìnyí, ẹ máa sọ fún everybody pé wọ́n ṣojú gbọ́ pé K1 the ultimate. Èmi ò ní kankan against ẹ̀. Ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ kó máa gbogbo àjọ máa ṣe ní tólúkàlùkù ń ṣe. History will remember every single one of us. Nígbà tá à ń kígbe, tá à ń pariwo, àwọn kan ò bá wa fi orin fi bá wa tẹ̀. But nígbà tá Aṣíwájú máa ṣe campaign, ẹ wá jáde K1 the ultimate, eléyìí lẹ sọ fún wa nígbà yẹn. Wọ́n sọ̀rọ̀ bí ọ̀rọ̀ epo. Wọn 100 fọkànbá. Ó yá gbóhùn sí. Ẹ lọ àgbé wálẹ̀. Ẹ lọ fọkànbalẹ̀. Wọ́n sọ̀rọ̀ bí ọ̀rọ̀ epo. Epo àwọn á di 200. Á di bẹ́ẹ̀. Ẹ fọkànbalẹ̀ náà. Jagaban ló wà níbẹ̀. Àwọn ọmọ Jagaban là ń lọ ẹ̀. Ẹ̀rí bí ṣe ń rìn ní sùúrù Àyìndé Wàsíù ní sùúrù. Ẹ̀rí bí èmi náà ṣe ń fi gẹ̀rìn ní London bí security guy. Bí ṣe máa ń rìn lélẹ̀ tí bá jáde torí bàbá wa Tinubu ló wà níbẹ̀. Má lọ kọlù mi o, àmì Nàìjíríà náà Tinubu ló wà níbẹ̀, má lọ abuse mi o, máa pe Tinubu sí ẹ. Bàbá mi Mo Olúdáre JP, àwọn tó ti lọ Jerusalem ní àdúrà yẹn àgbà. Alan Kondi ó ti ń bínú jù láàárọ̀ yìí. Only they have destroyed our heritage and our culture. Oda culture tẹ́ wá sọ yẹn, ẹ jẹ́ fi àfọkànbalẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ lọ gbọ́ bàbá wa ikú bàbá yèyé. Ó yá, no, ẹ má ti ká kọ́kọ́ lọ gbọ́ ikú bàbá yèyé. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ gbọ́lé. Ó yá gbóhùn sókè. Ọlọ́run máa sọ bẹ́ẹ̀ fún yín o. Pé gbogbo
nǹkan tó lọ fún bàbá mi láyé bàbá mi ò tí ì fi ọ̀dà mẹ́sàn fún mi ń bẹ̀ ó kọ̀ mi títí bàbá mi lọ. bọ́lá ti mọ bàbá ẹ̀. ojúmọ̀ ní mọ́kànmọ́ dàkọ̀ mi. mo ti dárúkọ ẹ̀ láàárọ̀. kẹ́ sọ dáadáa tàbí kẹ́ sọ burúkú ẹ̀ sà sọ kan. ẹ̀ sọ kan èmi lọ́lọ́run fún. bí n bá sì kú ìgbà sí mi sí. Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀ fún yàn. nǹkan tó lọ fún bàbá mi láyé bàbá mi ò tí ì fi ọ̀dà mẹ́sàn fún mi ń bẹ̀ ó kọ̀ mi títí bàbá mi lọ. gbogbo àti bọ́lá ojúmọ̀ ní mọ́kànmọ́ dàkọ̀ mi nìkan ayédèkẹ́ sọ dáadáa. ojúmọ́ kan ní lọ láyé bẹ́ẹ̀ ni ọmọ èṣù lèmi ẹ̀rọ ẹ ti ń copycat mi o ẹ máa sanwó lórí social media láàárọ̀ yìí mo ní èmi nìkan lọ́mọ èṣù èmi nìkan lọ́mọ èṣù èmi nìkan lọ́mọ Jésù èmi nìkan lọ́mọ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam mo rí ṣífù máa mi jọ Sunday nígbà tá a ticket over £800 ó wá pàdé mi ní soka ó ní Mr. Koiki mo ti dé sí lọ́rùn mo ní grandma láti wá ṣe kí ni a máa káàkiri ṣe rally náà nígbà wọn fẹ́ ṣe big rally wọ́n ti wá dé ahead mo ní grandma ẹ̀yin ò ní wọ́n ní máa bẹ́ ẹja Koiki o torí pé mo fit wàhálà ìyá yẹn tẹ̀lé wọn wọ́n tẹ̀lé wọn lọ rally ní ṣá ìyá ta lọ bá wọn ṣe birthday ní last week Sunday almost £1,000 ticket expenses wọ́n wá sí Nàìjíríà láti wá ṣe rally ẹ̀rù pé àwọn ìyá yẹn ọmọ tó fẹ́ fowó ṣe ni àwọn wọjọ́ ọ̀la ni ìyá yẹn ló design 500 naira note ìyá yẹn wà lára àwọn tó design postage stamp Nigeria she worked in the security mint ẹ máa ní pé ká shut up mo kíyà mi Adéníkẹ́ orúkọ yẹn fẹ́ dàbí amebi yunadi ame single lady ó dẹ́ fẹ́ dàbí Beyonce but Beyonce lẹ́yìn kọ́ mo kọ́kọ́ rò pé Beyonce ló wọnú social media pẹ̀lú mi fẹ́ Beyonce kẹ̀ lórí Koikimedia mo ti popular nìyẹn tí Beyonce bá comment sí ìwà ẹni sí lẹ́yìn kí n sọ̀tẹ̀ kí n lọ ṣe lamination ẹ̀ kí n gbé sí pálọ̀ mi Beyonce I'm a single lady I'm a single lady I'm a single lady Beyonce tí bá ní Beyonce wọrí social media pẹ̀lú àwọn ọmọ mi inú wọn máa dùn ní I'm a single lady I'm a single lady I'm a single lady mo á rí pé kò ń ṣe Beyonce original ló wọlé but Beyonce dáadáa náà ló wọlé ẹ káàbọ̀ sórí ètò pín ètò yìí kí ló dé ẹ ń bá wa jà ní àní ẹ lọ́ọ́ pé àwọn èèyàn wọlé ká sọ̀rọ̀ díẹ̀ mo ti warm up I'm a single lady I'm a single ìyá mi mo jáde sọ̀yà grandma ni they will soon begin to destroy themselves ẹ ń sọ fún wa pé lánàá àwọn Plateau àwọn ìyá kan jáde ní Plateau lọ́ba lọ sílé ọba wọ́n jó wèrè dá ọba ti fẹ́rẹ́fẹ́ wọ́n ti pe ọba pé wọ́n ti jó police station ní Plateau state o èmi ò ní kẹ́ lọ jó police station náà torí èmi ò ṣe violent o èmi ò dẹ̀ gbógun wá o èmi ò dẹ̀ pariwo no election in 2027 o ariwo tí mo pa ní 2023 pé no election ẹ fi gún mi lójú ni o ẹ̀gbọ́n mi àṣọlé ẹ̀ sì máa tún pé àwọn ìyá yẹn ti já sí ìyá yẹn bá sọ fún mi lánàá pé ẹ̀gbọ́n mi ó pè mí o ẹ̀rọ tí ẹni tó máa ń pè tó wá ẹ̀gbọ́n mi olè ó ti tẹ̀lé ìyá Dagboru lọ ó wá ń pe London kọ́ fún olówó Christmas àwọn ìyá yẹn ti ya gbọ́n ọ kíkẹ̀ dànù 419 ó yẹ ẹja gbọ́ ikú bàbá yèyé ẹja lọ gbọ́ ikú bàbá yèyé kí ni ikú bàbá yèyé sọ nípa culture wọ́n ti bà culture jẹ́ wọ́n ti bà heritage jẹ́ ó yá ikú bàbá yèyé kí lẹ sọ sà ẹgbọ́n sókè sà dáàdì. ṣé Yorùbá pé agbé nǹkan fún gbogbo àgbáyé. à ń gbọ́ kí ni nǹkan náà sà. tí wọ́n ti rí ṣe àti ìbò àtijọ́. kí ni wọ́n lè rí ṣe Tony Aegis mo kí ẹ. òkè káàkiri mo ti kàwé káàkiri nípa ènìyàn yìí nílẹ̀ gbogbo adúláwọ̀ wà náà kò tí ì sí. mo fi tọ́ bá kò ní o òtútù ni kò ń ṣe fashion ara mọ́ sápò báyìí kẹ́ máa. èsì kò ní sling talking drum. ok. nílé ọba. nílé àwọn ẹni pàtàkì. ok. mo gbé ààfin Aláké. nígbà tí mo wà lọ́dọ̀. ok bàbá wọ́n prepare yín sílẹ̀ nìyẹn wọ́n prepare yín sílẹ̀ wọ́n mọ̀ kẹ́ máa jọba ni wọ́n ti tẹ̀fá kò ń ṣe àwọn ọba tó ń ṣe nísìn àwọn ọba China. tí ó jí ọba láàárọ̀. wọ́n ti mọ̀ kẹ́ máa jọba ní dádì. tí ẹ bá fẹ́ búra fún gómìnà nílẹ̀ Nàìjíríà. wọ́n á gbé gbèlè wọn. ṣé kò dání sà. ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn kìtẹ́lì. ó dàbí. ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí wọ́n á gbé
Quran fún. Oh, wá gbé Quran fún, okay. Tó bá ti búra tán. Quran tó fi búra àbí Bíbélì tó fi búra. Kí ló máa ṣẹlẹ̀? Ó ti gbàgbé ẹ̀. Aláìdáni wọn. Bàbá aláìdáni wọn. Báwo ló lè máa fi ìgbésí Mo kí bàbá Tajudeen, ẹ bá pín ètò ẹ lọ pè yàn wọlé. Mo kí àwa Bísọ́lá Àbẹ̀ní Adéagbo, mo kí mọ́mì. Láràárọ̀ láago 5 ní ìlú òjì ọba. Kábíyèsí Elédùmarè, abáyọ̀ tó ṣe máa ń ná máa ń fi ìlú jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ ní Ọ̀jájá the second, mo kí bàbá. Bàbá ńlá bàbá rẹ̀. Èdè kí wọ́n tó dé wa ládé. Wọ́n ti mú wa lọ sójú kọ̀ọ̀kan. Ojúde ìyẹn làwọn British ní ká má máa ṣe. Wọ́n ní Jésù ní ká gbà ká fìyẹn sílẹ̀. Láàmà fi sin àwọn èèyàn wa lọ́nà tó. Okay. Ṣé Bible ní jẹ́ káwọn Fún àpẹẹrẹ. Mò ń gbọ́ sà. Fún ìlú tó jẹ́ Ìlú. ilẹ̀ Yorùbá bó ti jẹ́ pàtàkì fún wa. Wọ́n ní pa. Wọ́n sọ pé Ọláìwọlá dìde owó ṣòkòtò. Ọ̀kàndá dìde kówó ṣòkòtò. Ẹnìkan pa. Ẹ bá mi gbélù dìde owó ṣòkòtò. Pa. Gbogbo. Wọ́n bẹ̀ láti aládìkún kìnnìkan èmi ò mọ̀ pé dáadáa. O láti mọ tán ń wí bàbá. Wọ́n fìlú pòwe fún yàn. À ń fìlú kìlọ̀ fún yàn. À ń fìlú dánilárayá. A fi ń dánilárayá. A fi ń túbọ̀. Tá a bá ń lo ogun. Orílù àtẹ̀lé wa. Tó bá tẹ̀lé wa. Pé. Yóò máa rìn wá ń kàkiri. Bàbá mi ṣé wo ni òtítọ́ ọ̀rọ̀ ló ń sọ? Sẹ́yìn náà mọ̀ yẹn. Kò ní kankan ṣe pẹ̀lẹ́ sí àbí? Ẹ káàbọ̀ sà, sàlámù aláìkùm dáàdì. Ó ń lọ sọ fún wa. Pé. Ká sáfógun. Nísùrù bàbá. Wọ́n ní Ìgbòho sá, wọ́n ní Kóìkì ti sá lọ London. Àṣé mo gbọ́n. Àṣé tí ikú bàbá yèyé sọ fún mi àti Ìgbòho ni pé tó bá fẹ́ di fẹ́rẹ́ ẹ fẹ̀yìn kẹ́ fẹ́ dànù. Torí pé there will be another day. Bí àǹtí wọ́n sọ fún wa nìyẹn ká fi fẹ́ dànù. Wọ́n ní olóyè pọ́n fẹ́ǹsì lọ ni wọ́n ní Kóìkì ya dànù ó sá lọ sí London. No, ó mọ̀ pé tó bá bá mi nínú ilé ìjọ ìṣèbí Lady K lọ mú lọ, wọ́n máa pẹ̀ mí síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irúpẹ́ mú Lady K lọ yẹ torí èmi ò mọ̀ tó máa ṣẹlẹ̀ nígbà tó bá pè mí mo wà nulẹ̀. Èmi ò lè sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. But bí àǹkó tó sọ fún wa ni pé tó bá fẹ́ di pé ẹ̀yẹn sún sẹ́yìn díẹ̀. Wọ́n ní mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú. You run back to London wèrè. Ṣé o mọ̀ pé tí bá wà nínú ilé ìjọ yẹn ní July 1st ọjọ́ burúkú ọjọ́ tá à ń sọ yìí. Wọ́n máa pẹ̀ mí sínú ilé ni. Àwọn ẹlẹ́mìí àwọn pé Mr. Koiki ẹ kú oríire mo ní kí ni. Tó bá jẹ́ pé wọ́n bá ọ̀nì wá fẹ́ sọ yẹn tán. Wọ́n máa pa mí yẹ̀yẹ́. Wọ́n pa mí sínú ilé ni. But at least ìtàn nígbàgbé mi. Bọ́ Ọlọ́run Elédùmarè tó wá ń ṣọlẹ̀. Nígbà tí èmi náà níyàwó tó dáa tí mo níyà tó dúró tán tá kó gbogbo ẹ̀ síwájú ọ̀la lẹ́ máa mú ni tẹ́ bá ní kẹ́ mú ẹ̀nì ọ̀la lẹ́ máa mú èmi náà dúró ẹ bá rò pé èmi náà dúró kò ń ṣe pé a fi ń dẹnu because ó lè gbérù kan báyìí dání kó wá sọ pé wàá lọ jókòó tatarata kẹ́ lè bá àtáàkì wa ní kúure gbogbo ẹnu kọ́ la máa fi sọ̀rọ̀ lórí social media àwọn ọlọ́gbọ́n ọmọ bíi tí mo sọ̀rọ̀ dé níbẹ̀ yẹn àwọn òṣàlẹ̀ Yorùbá ò dúró lẹ́yìn mi wọ́n kúrò lẹ́yìn mi rádà wọ́n dúró káńpá because wọ́n mọ̀ pé òtítọ́ làwa gbé dání wọ́n ní mo fẹ́ fi jẹun ni mo fẹ́ fi lówó ni ìwọ náà wá ṣe kọ́ lè máa sàṣẹ lójoojúmọ́ kó lè mọ bó ṣe rí ó fẹ́ fi kówó jẹ ni ìwọ náà wá kówó jẹ káwọn kan máa sàṣì ìwọ náà lójoojúmọ́ o rò pé easy àbí ìwọ náà wọnú ẹ̀ náà adúpẹ́ lọ́wọ́ èṣù tá à ń fi ń rán àròkò padà sí yín tẹ́ bá ṣe mú wá àwa náà fún èṣù nìkan tó fẹ́ á dá padà sọ́dọ̀ yín bẹ́ẹ̀ ni tó bá dẹ̀ jẹ́ pé ti aláwẹ̀ ni ẹ̀bẹ́ mi ò bá lè gbàwẹ̀ àmọ́ sanwó àwọn tó máa bá mi gbàwẹ̀ yẹn wà ní Nàìjíríà tẹ́bí ń pa àwọn èèyàn màá fún àwọn àfáà lówó ẹ bá wa ṣe bẹ́ẹ̀ ni mo sọ torí ìtagbé dání yóò ń ṣiṣẹ́ kékeré idiot ó rò papọ̀ dó lórí social media wọ́n fẹ́ yẹ ká ṣubú ni sódà ká lè ṣubú kẹ́ lè dáwó ẹkún fúnra yín GoFundMe la kó síta nísìn ẹ̀ tí dáwó àbí owó ẹkún lẹ fẹ́ dá èmi kọ́ lẹ máa dá fún àwọn politicians yìí náà làwọn máa dá fúnra wọn
Akérédolú wá kú wọ́n lọ ń gbòkú ẹ̀bọ̀. A whole governor, a sitting governor of the time, only one governor ló lọ gba bọ́dì yẹn. Ṣé country nìyẹn? Ṣáwọn yẹn nífẹ̀ẹ́ Akérédolú? Kéèyàn ti mọ̀ pé they are all wicked. Ìyàwó nìkan àtàwọn family àwọn ti gba kámú. Ìyàwó wa gbórílé kọfí pé ọba lé mi. Koiki dẹ̀ máa ń sọ pé èèyàn ní dàgbà nílùú yìí o, but a fi owó ṣe. A ná owó. A ná gbogbo owó tó yẹ ká ná. But yet, ọlọ́jọ́ ló ti dé. Hello, morning, how are you? Happy New Year. Àwọn neighbor mi nìyẹn, àwa máa ń kíyàn neighbor ni wá. Torí pé ìyá ẹ̀ máa ń bá mi gba pásù tí ń bà sí nílé. So, Dàpọ̀ Abíọ́dún kò ráyè láti lọ airport láti lọ gba òkú Akérédolú. Lagos State Governor nínú Lagos lọ gbókú yẹn wá o, kò ń ṣe Ondo. Àṣẹ Ondo tẹ̀ ní airport. Àti wọ one chance. Àti wọ one chance. Bẹ́ẹ̀ni, issue is not certain. Àṣẹ Ondo State ò ní airport ó lè gbé òkú yẹn lọ tí plane máa land síbẹ̀ wọ́n wá kọ́kọ́ gbé wá sí Èkó. Can you imagine that? A whole sitting governor. Ó yá gbọ́n sókè bàbá. Ní pẹ́ lórí ètò yìí. Ó fẹ́ wọnú ilé lọ. Ó yá dìde wọ́ ṣòkò dájà rìn wọ́n ìmọ̀ ẹ̀ díẹ̀. Ó yá tó bá ṣe kí ni? Ìlú wa jẹ́ pàtàkì. Pé à ń bìlú kò fún yàn. àti gbọ́n yẹn bàbá. À ń bìlú kìlọ̀ fún yàn. À ń bìlú dánilárayá. Tá a bá ń jó ní patí. Ó fi ń tú fọ̀. Ká bèsè lédùmarè. Tó bá tẹ̀lé wa. Ẹ ṣe gan ni ìyá mi Tóyìn dáadáa. Ṣe gan ni mà. A máa ní kí ni bàbá? Tá a máa tún fi ní agbára kókókó. A ní pé kí ni? Nígbà tó yẹ kí wọ́n sá fógun kò wá retreat. La fi ṣe kí ni? So nígbà tí mo sá yẹn mo right. Wàá pa ẹ́ síbẹ̀ ni. Wàá bá lọ. Ọlọ́run ẹ̀ jẹ́ káwa bógun lọ. Ló dífá fún Adéfuyè pé kí ni tán àwọn bàbá tó ń sọ̀rọ̀ yìí kọ́lọ́n kó lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ níbi tó wà. Wàá tún máa fi ìlú control wọn pé bàbá. Àbáyọ tó ṣe ní nígbà tá a bá dọ́dọ̀ bàbá ní sùúrù bàbá ẹ ní sùúrù sà. Mo wá rántí pé nígbà tá a lọ kí bàbá wa ẹ ní sùúrù sà. Tá a lọ sọ́dọ̀ bàbá wa Pa Adébánjọ kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ ẹ̀gbọ́n mi Odùmákiyínká. Ó ní Koiki ò ní jẹun mo náà ti jẹun kúrò lé ó ní èmi máa jẹun bíbá yìí èmi máa ń jẹun lọ́dọ̀ bàbá ẹ̀yin nìyẹn ẹ̀hàn kẹ́yìn ti bàbá 6 and 5 nìyí and I think he was the secretary to the Afẹ́nifẹ́re before he died kọ́lọ́n fọ̀run kẹ́ wọn kọ́lọ́ wà pẹ̀lú àwọn ìyàwó àtàwọn ọmọ tó fi sílẹ̀. It was a privileged meeting, a very nice man. Nígbà tá a dé bẹ́ẹ̀ Koiki ẹkùn ìwọ ló ń da gbogbo social media rú ìwọ ló ní ọmọ we joked, you know, and I didn't know that was the last time we were gonna meet him and see him until they told us he died. His death was very painful. Ilẹ̀ ń jẹyàn mo sì máa ń gbà máa wo picture yẹn ẹ̀gbọ́n yìí ti lọ yẹn kí ló lè ṣẹlẹ̀ kí ló dé wọ́n wá náà ń fi ìlú wọ́n fi ń control àwọn ọba àwa ti ń rí lórí social media ọba mi àkọ́ máa gbé ráìsà máa gbé sẹ́nu ọba ti gbàgbé ọgbà tó bá ti gbàgbé onílù sílé wọ́n ò gbónílù jáde mọ́ ọba ti gbé onílù ó ti gbé sílé ìlù tó yẹ kó tẹ̀lé ọba wọ́n ti gbé sínú ilé àbí kó wà nínú mọ́tò because báwọn ọba yẹn ṣe fẹ́ gbé síbí sẹ́nu ó jẹ́ kí ìlú dún gbọ́n ọba ṣe kí ni ó yẹ ẹgbọ́n sókè so that wọ́n á lè control wọn pé wọ́n ọbọ̀ kì í jẹun níta ẹgbọ́n sókè bàbá pé tó bá gbóúnjẹ lẹ̀ má fọwọ́ kàn án má mú síbi lọ síbẹ̀ jọjọ àríran ìkan kéèké hàn má fìlù bá mi sọ̀rọ̀ mo ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́wọ́ ni pa ọ̀nà òfìfẹ́ lójókòó yìí kọjú àríran ẹ̀rìn bàbá ló sọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ bí òwe ni o
mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ má jẹun níta èkó kì í jẹun níta ọbọ̀ ń jẹun níta ẹ ní sùúrù bàbá àtúwárá àwọn ọba tó ń mu nǹkan kan àmọ́ tọrọ síbẹ̀ ọba 24th century làwọn ọba ta ní nísìn àwọn ọba 24th century la ní nísìn àwọn ọba náà ní ẹ bá mi dàn kankan sínú ẹ̀ but kẹ́kọ̀ọ́ sí pé kọ́ rí pé kóòkì ni mò ń mu àmọ́ tó bá kó sínú ẹ̀. How did we get to all these shenanigans? But táwọn ọba ògbélù dání because tó bá jẹ́ pé ọba gbélù dání ìlú yẹn á máa control ọba yẹn pé ọba dọ́gbọ́n àárín ìran ọba kì í jẹun níta but lẹ́ni nísìn wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ a máa pa program yìí in just 10 minutes mo gbọ́dọ̀ wọnú ilé lọ ó yá gbó sókè bàbá ta tọ́jú ẹ̀ má jẹun níta tó bá fẹ́ jẹun padà sí palace wàá ló ń jẹjẹ má jẹjẹkújẹ náà mọ̀mọ́gbọ́mọ. àwọn ará àwọn ọba tó ń pín obì ní patí ẹ tí ra àwọn fídíò yẹn ó wà lórí social media àti wàá rí ọba ilẹ̀ Yorùbá wọ́n wá ń pín obì wọ́n ń pín jẹ ní patí àtẹ̀mọ̀ bí obì ló ń jẹ ni bí màsálà ló ń jẹ ni torí èmi ò rò pé obì làwọn kìíní yẹn wọ́n bá ti kan báyìí màsálà wọn Colorado loud aláìdádúyà lẹ́kọ́ndé mo máa ní kó gbé ẹ nílùú tó wà yẹn àwọn balẹ̀ Yorùbá ló ń sọ̀rọ̀ ló ń ṣe bẹ́ẹ̀ sí máa ní kó wá gbé ẹ nílùú tó wà yẹn á máa fi àwọn ọba gbé ẹ níbi tó wà yẹn ṣé torí polówó wà lọ́nà tó jìn ẹ̀gbọ́n mi ẹ wá ń ṣe gbogbo bẹ́ẹ̀ bàbá mi Kọ́lá wọlé ní ẹkú iṣẹ́ náà wọ́n ní àwọn ọba wà lákàkiri àwọn ọba kan tó máa ń jà fún oúnjẹ ní pátí ẹ tí rí fídíò yẹn ó wà lórí social media mo I'm not making this up ó lè lọ wá èmi kọ́ ni máa bá yín wá ẹ imagine kọ́ bá máa náwó pé wọ́n ti gbé ráìsì dé bíbá yìí aláìdáni mi Koiki kọ́ bá máa náwó ní pátí pé wọ́n ti gbé oúnjẹ dé bíbá yìí ìyá mi mo dúpẹ́ làwọn akílẹ̀ sọ́mà wọ́n ní ọba gan ló ń bèrè fún pátí ní ọba gan ló ń bèrè ẹ̀pà nípa grandma ẹ má dá wà lálẹ́ sórí social media láàárọ̀ yìí ẹ mọ̀ pé ìyórí ẹni kí ni mà wọ́n kí la ṣe fún nẹ́tíwọ̀kì yìí ìyá mi ló sọ èmi kọ́ mo sọ Allen Conde ní Koiki yé dẹ́rù bàbí jàre my president here will protect me mo sì ní zoo country kí ni Milano sọ ó ní you are too funny someone call Egghead introduce you to me Milano D welcome to Koikimedia maybe make us speak some English more we can't see our king ẹ má ẹ̀ka sọ English ká má wà disrespect àwọn ọba wa ẹ tó bá gbọ́ Yorùbá nìkan ló máa mọ̀ bẹ́ẹ̀ ìyá mi mo dúpẹ́ ẹ wá náà àwọn ọba ń bẹ̀rẹ̀ fún ẹ̀pà ní pati ọba wa nọwọ́ mo tẹ̀rọ pọ́ báyẹn fẹ́ ní kọ́ bá àwọn mú kankan ní mọ́tò ní ọba bá nọwọ́ pé oúnjẹ ò tí ì dé orí tébù mi ọba ilẹ̀ Yorùbá ìyá mi Mojí Sànyà ní what very very sad ọ̀rọ̀ ta fi ń rẹ̀rìn ọ̀rọ̀ burúkú ikú bàbá yèyé wa ń rán àwọn létí pé Koiki máa bá mi rán àwọn ọba yẹn létí ó mọ̀ pé mi ti wàjà nísìnyí mi ti lọ ẹ̀yin lẹ wà láyé báyìí but àwọn sì ń protect wa from the spiritual realm tó o bá believe problem tiẹ̀ nìyẹn ọba òkú ó wà ní ìgbàlẹ̀ ọ̀nà ọba wàjà ni ọba sì wàjà ni mo pè wọ́n ní gbé ọba ṣanṣan wọ Ọ̀yọ́ state fún position Aláàfin àndúrà ń wò ọba wa ń ṣẹ́pà ní pati òdìndí ọba tó yẹ kó ti jẹun kíkun ẹ̀kún bẹ́ẹ̀ kó dé event yẹn báyìí kó dẹ̀ fi lù control pé ọba ó yá àsìkò tó ilé yá Mr. Olayomi ṣé torí ẹ̀ ń jẹ́ orúkọ mi lẹ ṣe ń put àwọn comment a máa jà níbí ìbàkan tó lọ ẹ ní àwọn ọba sàkámà ń jẹ ládùúgbò wo ṣé lóṣòdì àbí ní òkùnkùn Michael àbí ní north ẹ kí á fún bẹ́ẹ̀ yẹn ẹ ní àwọn ọba sàkámà ń jẹ kí ni mí ní sàkámà ń jẹ Peter Pan ó kàn bínú láàárọ̀ ó tún send another £2 super chat òun nìkan ló kúkú fún wa lówó láàárọ̀ ẹ̀ ó ní freedom is the currency of life not money ìyá mi comfort ológunjà tí bá ti rí mọ́mì yẹn nǹkan kan spirit mi inú mi máa ń dùn ẹbí àtọ́rí àwọn nǹkan kan tó máa ọlẹ́ ní Koiki ìwọ ṣàfihàn sílẹ̀ ìwọ ń ṣe tiẹ̀ àwa náà ń ṣe tiwa
ẹ ṣé gan ni mo kí sister yín mo send message sí wọn mo ní kó máa bá ń kí yín àwọn ìyá dáadáa nìyẹn gbogbo yín náà ni ìyá dáadáa o ẹ má ní mo ń ṣe oṣù but àwọn ìyá kan wà nígbà tí bá kọ̀ jí láàárọ̀ máa kọ̀ rí nǹkan kan níbẹ̀ máa mo rò wàláì kò ń ṣe tẹnu ìyá wa comfort mo wà lórí ètò mo sí lórí ètò máa ń send owó s'account máa wọ́n dà pé mo ò ṣètò mọ́ mi èbí tí wọ́n bá wà live wọ́n máa ń fúnyàn lówó àwọn kan ní ìtorí owó lẹ́jẹ́ ń ṣe Yorùbá nation mìíràn ìtorí paper ni kí wọ́n ṣe Yorùbá nation bí a Channels television ti ṣe wọn kí n bá lóye ọ̀rẹ́ mi ti ń ṣiṣẹ́ bí a Rufai Oseni Dr. Abati àwọn tó wà lórí TVC bí àwọ̀ sanwó fún wọn ó mọ̀ pé free làwọn ń ṣe kí ló ń pa Abdulrahim báyìí ó máa jẹ gbáǹbì báyìí o ó dà pé mùsùlùmí dẹ̀ nìyẹn ṣé mùsùlùmí Fúlàní nìyẹn ó máa jẹ gbá kúrò bíbáyìí láàárọ̀ yìí a máa ń fàwàdà sílẹ̀ nǹkankan ìyẹn ló lè jẹ́ kí spirit yín wọ́n dẹ̀ ti ní kí yín máa bú yín mọ́ ẹni tó bá dẹ̀ bu ọba níbí bá máa sanction ẹ̀ ni Allen Kondi mo máa sanction ẹ̀ o be careful ó mọ̀ pọ́nà tó wà tó jì yẹn ló ṣe fi ń bọ́ àwọn ọba nílẹ̀ Yorùbá wọ́n ti ní ká má bu ọba mọ́ bọ̀ ká kọ̀ máa rán wọn létí ẹ ṣé gan ìyá mi Comfort Ológunjà wọ́n ti gbé bọ́dì dé nítorí wáyé mi ni pé wọ́n ní Akérédolú kú sí Nàìjíríà but nígbà tó wọ́n ní bọ́dì arrive mo wá confused mo wá ní okay Nàìjíríà láwà everything confused.com ní Nàìjíríà kí ni dáàdi wa Kọ́láwọlé sọ wọ́n ní Kolos ti wá ní Ìwó land èmi ò mọ̀ pa yẹn wọ́n ní Kolos wọ́n ní ọba kan wà ní Ìwó land ó máa ń wé egbò nígbà mi wọ́n kọ́ rí fídíò ẹ̀ mo ní bí awọ́ dot ẹ mọ̀ pé kò sí nǹkan táwọn èèyàn lè ṣe mo kí ẹ Uche mo kí àwọn ọmọ Biafra à ń sọ̀rọ̀ Yorùbá láàárọ̀ ẹ lè má gbọ́n tá à ń sọ ṣọ́ra àfẹ́ à ń dìkódà àwọn ọ̀rọ̀ àfẹ́ kẹgbọ́n náà ni a ṣe ń sọ Yorùbá ọba yẹn wá wé kinní yẹn ìbínú palace ló wà bàbá mi Kọ́láwọlé no mo ò ní take yẹn ṣèbínú palace lọ́ba ti ń wé kinní yẹn ọmọ yẹn wá ní look at you stole my credit card mo ní ọba jí credit card kẹ̀ ládùúgbò wo sí when we were in Canada you stole my credit mo ní bọ́dọ̀ ti rí ọmọ àṣà yìí ní ọkàn wá sọ fún mi pé pàtí kan náà ni gbogbo wọn ti pàdé àwọn ọmọ wóbèwóbè táwọn ọmọ wóbè mo wo program kan àwọn dating program kan lórí social media lánàá àti wife mi àwọn ẹni I'm from America how much do you I'm sure pé àwọn kan máa ń wọ àwọn program I'm sure pé àwọn kan náà máa ń wọ àwọn program yẹn nìgẹ́ yẹn ni I'm from America I will change your money bọ̀bọ̀ yẹn ni how much do you have wọ́n fi ṣẹlẹ̀ àwọn tó wà Nàìjíríà èèyàn ń fi dọ́là àkáǹtì wọ̀n ẹ́ pé iye báyìí ló wà ní dọ́là òun kódà tó bá jẹ́ $1,000 ó wá ní do you have a naira kí ló fẹ́ fi náírà ṣe somebody is showing you a dollar account ó ń béèrè pé ṣó ní náírà account òmùgọ̀ ṣèbí pé kókò transfer dọ́là yẹn kó gbé wá sí náírà kó dẹ̀ di owó púpọ̀ lọ́wọ́ ẹ̀ I'm sure pé àwọn kan mọ program tí mo ń ṣe yẹn Ọláyọmí ẹ máa jẹ́ gbà wọ́n náà àwọn ọba Colorado èmi ò mọ̀ pa yẹn o torí ọmọ akọ́ọ̀tì bíbá ẹni sìn tí n bá máa fi parí program yìí gbàgà olóyè máa pè mí pé àwọn kan tó tútù pa wọn máa ní kí ló dé bá mi wọn náà ni mo ṣe program kan pé èmi ò bọ́ bá ń bí o ẹ má bínú àgbéyàn kankan wọlé eléyìí tẹ̀ dàbí àwọn ọmọ Shanzi Kans àdúgbò lẹ́yìn tí wá àgbẹ́nibọ̀dì wọlé àti fẹ́ parí ètò bàbá mi Kúnlé Ṣítà easy mo ti jẹ́ ẹlẹ̀ ní gbogbo Miami ẹ̀gbọ́n mi ló máa ń send the last message kí n tó lọ sùn á ní Koikimedia gbogbo mídíà gbogbo wa àṣẹ easy ò wo fídíò yẹn délẹ̀ fídíò àwọn a máa play voice àwọn yẹn náà ẹja sáré gbọ́ tọba tán ó yá dìde wọ ṣòkòtò ìlú a máa sọ kí ni. agbèdọ́ba délé o aláàfin ọ̀rẹ́ àjò kó má délé agbe ìwọ kí lọ bá fẹ́ jókòó tó máa fi parí patí fún tẹ bá tẹ̀ tí àpíà níbẹ̀ tó débẹ̀ tó pariwo ọba dé o kó tó di 10, 3, 12 maximum 30 minutes ó yẹ kó ọba tún dúró de gift tí àwọn pàtí kan tó ọba náà fẹ́ gba gift àti wọ one chance ọba tó lọ pàtí tó ń pín gift ọba náà náwó sókè pé tí pín gift dé bíbẹ̀ mọ́ àwọn pa ọba níbo síbo ọba tó fẹ́ gba gift oh my God ẹ̀rín láwọn èèyàn rí láàárọ̀ ẹ like ẹ̀rín lórí platform ẹ̀ ń gbádùn àbí bóyìnbó ṣe máa ń gbádùn sìgá èmi rò pé sìgá yẹn pé fashion ni àṣé òtútù ló ń jẹ́ kọ́ máa wọ́n fi ń bọ́ọ̀nù kankan wálẹ̀ ọba bá nawọ́ mo rò pé ọba fẹ́ ní
àsìkò tó máa lọ ní lọ bá ní wọ́n ti pín gift dé bíbá nígbà tí lè máa ń kọrí kó gift wá ní mo ní party náà mo lọ sí ta ló mọ bàbá Ìjẹ̀bú mo tẹ̀lé wọn dé Petrolex mo ti sọ story rí wọ́n ná ṣìgìdì owó sí party yẹn in tó mess up party yẹn ni pé tent tó ṣe fún wa Koiki can't laugh because I'm at work. Ẹ má lọ rẹ́rìn-ín o kẹ́ má ní Koiki ibi iṣẹ́ ló wá sọ pé what is making you laugh? You are meant to be working. You are meant to be smiling to customer. Why are you laughing like kakakakaka? Nígbà tó bá ń náwó tó náà fẹ́ gba gift. Party yẹn was very heavy. Petrolex nígbà tó ṣe ní December 2018 I guess. Ìgbà mo níyàwó ìdí mi ìyàwó ó pọ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n àyẹn fẹ́ gbé mi lọ sí north. Kí n bá tẹ̀tí tẹ̀lé lọ́gán sẹ̀. Kí mi náà máa lọ ṣe toy boy. Kí n wá jẹun sókè. Kí mi náà wá ní Mercedes. Kí n wá ra lé. Irú Yorùbá nation ní Simon ní bá yín dá sí. Torí màá kọ́ máa wò látòkè ni pé èwo làwọn Yorùbá nation ló ń sọ. Pín ìlú yo èmi náà ti máa jẹ owó epo. Dollar petrol money. Mo rí bàbá mi Waris Jinadu. Bàbá ìyá mi comfort ní àwọn ọba aládé shine ti bà ilẹ̀ Yorùbá jẹ́ very shameful so called. Hey, shine. Ẹ wá mú mi rántí Wàsíù shine baby characteristics of rare oríṣiríṣi àwọn Wàsíù yẹn ti kọrin dànù characteristics of rare àwọn rare Ìdúmọ̀tà lélẹ̀ ní London àwọn rare Ìdúmọ̀tà ní America àwọn àwọn sisi yẹn all white party ti Wàsíù ọmọ Ìgè wà lára àwọn ìyàwó kankan ní bá rí àwọn white party tó ṣe ti Wàsíù làwọn mọ́mí yẹn bá ń bọ̀ báyìí kí lélẹ̀ kẹ́ samba ìdílóló kí lélẹ̀ samba ìdílóló fàájì tá à ń ṣe nìyẹn tó fi gba sátọdé lọ́wọ́ gbogbo wa nígbà tá a ti ṣe fàájì títí àwọn òyìnbó yà rí pé ẹ gba sátọdé lọ́wọ́ wọn ẹ gbé tọ́sídẹ̀ẹ́ lé wọn lọ́wọ́ ẹ jẹ́ kọ́ yé tara wọn ẹ má kẹ́nu wọn kò tó bá ti di pé àsìkò kan dé wọ́n máa fẹ́ jáde o wọ́n ti dífá fáwọn òyìnbó náà pé àsìkò kan máa fẹ́ dé bí bàbá Awólọ́wọ̀ ṣe sọ pé tásìkò bá tó ẹ dìde fúnra yín lọ́ba gbé Wàsíù jáde shine bọ̀bọ̀ characteristics of rare oríṣiríṣi àwọn rare kan dẹ̀ wà l'Ídúmọ̀tà ibi táwọn yẹn ti ń jẹun ọ̀tá nìyẹn tó bá lọ débẹ̀ á yọ fóònù ẹ lọ́wọ́ tí bá lọ Nàìjíríà èmi máa ti ń gbàgbéra màá rò pé London mo ṣe wà màá wá gbé fóònù báyìí màá fẹ́ rí ẹni tàjọ́ wá lání hey Mr. Koiki wá já fóònù gbà níbí báyìí mo ní níbí báyìí lóṣòdì wá já fóònù gbà bí ṣe ń gbé fóònù yẹn kò dáa a máa ṣe discreetly ẹ ṣe bẹ́ẹ̀ tó ń pè ẹ̀yẹn ṣe báyìí kẹ́ máa fídíò màá níyàn comfortable fẹ́ mi èmi fẹ́ ṣe báyìí wọ́n ní kó ilé ẹ̀ sí London mọ́ àṣetòótọ́ ló ń sọ wọ́n yọ fóònù mi lọ́wọ́ rí o tí bá wá dé Ìkẹjà máa sọ ti Petrolex yẹn tí bá wá dé Ìkẹjà lálẹ́ tá à ń padà lọ sí base wa mo fẹ́ sọ àdúgbò náà èmi dẹ̀ láìkì ìran wíwò màá wá palm sẹ́gbẹ̀ẹ́ kan màá wá máa rí àwọn èèyàn ṣe rí táwọn mọ́tò yẹn bá dé sí Ìkẹjà ẹ wá rí èrò tó fẹ́ wọnú mọ́tò ẹyọ kan màá máa wọ́ndà pé ṣé mọ́tò yóò ní tọ́ḿbù màá wọ́ndà pé ṣé mọ́tò yóò ní tọ́ḿbù before we go mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì mo kí ọmọ Olúbàkà the last one ká tó máa lọ Petrolex event was very fantastic. Petrolex ẹ lọ Google ẹ Petrolex it is the biggest farm tank in Africa bí a ló ń ṣiṣẹ́ láàárọ̀ yìí àwọn ọmọ nílùú ní Òṣòdì wọ́n wọ́n mi nìyẹn èmi ọmọ èmi rò pé London mo ṣe wà tí máa gbé fóònù báyìí táwọn èèyàn máa ẹ mọ̀ pé London tó bá ń ṣe recording ẹ ṣáà ráwọn fídíò mi kankan àwọn background mi kankan you know bí a kì í change background mi lórí TikTok ẹ jẹ́ ká change ẹ wo bí ṣe ẹ ti rí background yẹn bí ṣe máa ń lọ káàkiri London nìyẹn ìyẹn ló máa ń jẹ́ káwọn èèyàn wọ́ndà pé irú èèyàn wo lélẹ̀ tó àwọn ọlọ́pàá tó wà ní number 10 Downing Street ṣé mọ̀ pé wọ́n fẹ́ disrespect ara wọn tó ń ṣe mí níjọ́ Wednesday màá sọ yẹn fún yín ẹ rán mi létí kí tó lọ so ní Petrolex the event was fantastic the vice president was there Obasanjo was there Ooni of Ife was there who is who in the oil and gas industry were there it was a massive event but one thing ẹni tó bá ní kò sí nǹkan nílẹ̀ Yorùbá nǹkan bẹ ẹ mọ̀ tí mo sọ pé nǹkan bẹ what testy hall yẹn was meant to be a covered hall fully air conditioned everything was tested the night before everything was working the air conditioned the room was cold tó bá kóyàn 2000 sínú ẹ̀ òtútù máa mú yín jáde ni
ṣé mọ̀ pé níjọ́ party yẹn níjọ́ tó fi launch Petrolex yẹn nígbà tó dé stage kan wọ́n ní kó ya tó bá yẹ kó máa ya tent yẹn ni kátẹ́gùn lè wọlé because ooru fẹ́ pa anybody dànù. Heat, the air condition failed to start. Generator tó gbé wá láti fi start gbogbo base kìíní yẹn for whatever reason àwọn tèmi nílẹ̀ Yorùbá wọ́n ti bí àwọn náà Ọbásanjọ́ sọ pé níjọ́ yẹn Ọbásanjọ́ ní ẹ lè fẹ́ ṣe nǹkan tó tó yìí káwọn oyè yín bóyá wọ̀ lọ rúbọ tó ẹ̀kọ́ rú fáwọn onílẹ̀ níjọ́ yẹn wọ́n láti wọnú mọ́tò lọ gbé àwọn tó bá lọ sí event yẹn ẹ lọ ní irọ́ ni mò ń pa wọ́n gbogbo tent yẹn wọ́n yá wálẹ̀ wọ́n yá gbogbo ẹ̀ wálẹ̀ pé kátẹ́gùn nígbà tó rú fẹ́ pa gbogbo wa. The heat was just too much. Wọ́n láti sáré ìyá mi comfort mo ti rí yẹn ṣe gan ni wọ́n béèrè pé do we still have ọba in Yoruba land question mark mẹ́ta ẹni tó bá ní answer ẹ bá wa fi sí yes or no. Wọ́n bá wa béèrè wọ́n ní mo kíyàwó Emmanuel Ayọ̀bámi Kílàńkó àwọn family wa kan náà Kílàńkó ni wọ́n mo kí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí a máa parí ètò yẹn like I said wọ́n ní ṣé a sì ní ọba nílẹ̀ Yorùbá do we still have ọba in Yoruba land yes or no yes we still have no ẹ lè wá fi yes but ẹ mọ̀ pàwọ́ Yorùbá yes but so the event in the Petrolex was very fantastic but the failure of the system to kickstart the air condition messed up the whole event. Wọ́n láti lọ gbé fan wá ẹ̀jẹ̀ ń yọ kíní ẹ̀ padà kúrò ẹ̀yìn jà fílẹ̀ bẹ́ẹ̀ wọ́n láti lọ sínú mọ́tò Ọọ̀ni of Ife Ọ̀jájá the second sífìlà forí adé wọ́n lọ gbé fan wá. That is on that. And before I go, Happy New Year to everyone. Ìjọ Wednesday mo bá dé number 10 Downing Street. Ṣé mọ̀ pé bí ṣe ń rìn lọ towards the security gate àwọn ọlọ́pàá yẹn ọlọ́ba nìkan bá ojú tó fi ń wò mí ojú pé no àwọn èèyàn ń gba bíbà kọjá yìí sì mo fẹ́ kó gbọ́rọ̀ yìí tó bá ṣì wà pẹ̀lú mi mo dúpẹ́ fọ́lọ́run pé àwa náà ti pẹ́ nílùú ìdí ẹ̀ àdẹ̀ ń ṣe jẹ́jẹ́sì. You can read the body language. I can read the body language of the two policemen. Mo ń try láti fi yọ kíní padà but mo mọ ọ̀nà tá a máa fi yọ báyìí ká dá padà sí òkè ṣe effect ni ká dá padà sí 0. When I got to the gate where I will enter through àwọn ọlọ́pàá yẹn wọ́n kọ́kọ́ fi wá bá mi wọ́n fẹ́ máa wò pé no àwọn terrorist ibẹ̀ lọ́ máa ń wà nígbà tó súnmọ́ mi ó ní what have you come to do mo tẹ̀ sọ anything ẹ mọ̀ pé you can sense the stupidity of them ní bá yọ press card mi bá mo fún so lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo fún ní press card yẹn ní mind ẹ̀ wọ́n later apologize o pé dúdú kí ló wá ṣe níbí àwọn ti wò pé Africa ẹ̀ pé gbogbo yẹn ọ̀dọ̀ tí wọ́n láfíríkà wọ́n máa mú káàdì yẹn wọlé because ó ní security tag lára wọ́n máa lọ vẹ́tẹ̀ wọ́n máa gbé sábẹ́ scanner nígbà tó wá gbé sábẹ́ scanner so ohun tí mo wá ṣe ni pé normally ó yẹ kí n kọ̀rọ̀ yọ the new one yẹn kí n fún mo wá gbé gbogbo èlé lọ́wọ́ àti tí mo ti ní tẹ́lẹ̀ àti tí mo ti gbà tẹ́lẹ̀ máa ń kó káàkiri ni mo wá kò lé lọ́wọ́ mo dúró mo ń wò nígbà táwọn ṣe security check wọn tán this was on Wednesday o ó wá padà wá have you been here before mo ní I've been here so many times only I'm sorry because I haven't seen you before so wọ́n ṣe kọ́ àwọn yẹn dé ni mo ní idiot ó ń bí èmi pé ṣé mo ti débi báyìí rí no mo débi báyìí rí ṣebí wọ́n ṣiṣẹ́ tiẹ̀ èmi náà wá ṣiṣẹ́ tèmi ni but this is what we call security because they don't know who is who. I could be a terrorist, I could be anybody. So because only with our press madrosi. Have you been here before? I've been here so many times. Let's say me not fun attitude. Oh, and I'm very sorry because I won't really be by. So what say kwon ye day? Or Wednesday the most you. Why am I saying this is because if you think that they trust us, they don't. Even though we money access láti wọnú bí ẹ̀yẹn
which is equivalent to the White House in America. Oh, lè pa gìrì wọnú bẹ̀. Bí Tinubu bá ń bọ̀ gan sef, wọ́n máa, yes, definitely is a president, but wọ́n máa fún ní appointment péjọ báyìí ní Rishi Sunak máa wà available. Irú èmi ò need appointment. Mo ní right láti wá mẹ́ títí di òru. Tí n bá ti disturb wọn níbẹ̀. So what I'm just saying is that we should not wait. Ìyá mi Adésanya àti Dánilò grammar comfort. Wọ́n ní intent of real traditional obas that are representing no. Wọ́n náà ní àwọn nìkan ni wọ́n answer. The African Queen Mokiyima, Hajj Maggie Mokiyin. So this is where we'll end the broadcast. Thank you so much. Let us not forget, we have the right to self-determination. Nobody, not even the British government. We are not terrorists. We are not Boko Haram. Boko Haram are terrorists killing innocent Nigerians. We are fighting for the right of the Yoruba people to say we've had enough of Nigeria. We don't know when it's going to happen, but the message will continue until the last day of the dissolution, the disamalgamation, the breakup, whatever name you want to call it. If you like, continue to prepare your mind for 2027. I can feel the rain is about to start. So thank you so much for joining us this morning. Remember, Yoruba Nation has come to stay. I hope you enjoyed the program. Ojo Etin Ro. So I got to move quickly. So I just play and tell me, come along. Ìgbàgbọ́ àti bẹ̀rù ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Máka ìtókù. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo ń tọrọ owó lẹ́yìn nínú Facebook Messenger. Ẹ bá tọrọ owó lọ́wọ́ yín, ẹ ṣe sàárà ni o. Owó tèmi live ni máa ń gbà. Kẹ́ má ṣe mistake o. If you want to donate, you are not too sure, go on our website koikimedia.com. Kò ní duplicate. Tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀, ẹ sì kówó yẹn dání sọ́wọ́. And that's it. Thank you so much. I hope we started your Saturday very well. Hopefully we will be back later on again in the evening, or if otherwise, whenever I come online. Remember to follow and subscribe to the channel. This is Koikimedia, bringing the world closer to your doorstep. Oduagbewa kò ní gbé ọ̀dàlẹ̀ o. Shout out from here. Bye for now. Ojo yẹn ti fẹ́ máa fún àlẹ́ tí ní fóònù púpọ̀. Èyí tí gbogbo yín fún wa náà lára manage kó má di pé omi tún máa lọ wọnú ẹ̀. Ká tó ẹ̀hẹ́n tó bá dẹ̀ ní free one tẹ́ fi fún wa. Ẹ̀yẹ sábà mi sọ pé Koiki àbá bá ṣe máa fún ẹ gbogbo ìtawà lónìí sí àti upgrade ẹ̀yẹn reformat. Mo kí gbogbo yín o. Ẹ kú àdúró tiwa o. Bye for now. Alan Conde ni we are fighting for our freedom from the Britain slavery camp called Nigeria. You can't say more than less. Thank you so much.